Hi everyone, welcome to my channel. Torí bẹ́ẹ̀ jìn ẹsẹ̀ láti rìn lọ àwádé àjábọ̀ wọ́n ní kíyàwó wà mẹ́ bọ̀tà àwọn tó kù lọ sí ilé títí wọn o bọ̀tì ẹni tí eégún yẹn gangan tó jẹ́ pé ìdílé tégún yẹn ti gbé jáde òun la mú lọ káwọn èèyàn bá mọ̀ bọ̀tà àmúlẹ́yìn lọ o gèlí ẹ̀ la fi pàrokò sórí eégún fi lọ eégún sì ń lọ níwájú táwa náà sì ń tẹ̀lé ìgbà tó wá dé pé awáṣọdún eégún tán ẹni tó mú mi lọ́wọ́ à ń sọ pé ẹ̀gbọ́n òun fẹ́ sáré dé ko òun máa padà wá bí pé wọ́n fi nǹkan bo òun náà lójú pé èmi náà ò lè sọ pé irọ́ o àjọ fẹ́ lọ ni èmi náà bá jókòó kọjá ṣe yàjídé ọjọ́ kẹrùn tó lọ bí ṣe sùn lọ́sàn ọjọ́ náà nìyẹn pé òun ta ní kó wá ṣe kọ́ lòun rán mọ́ yìí o òun jí òun jàmàlà òun jẹ gbogbo ẹ̀ òun ta ní ó wá ṣe kọ́ lòun rán mọ́ yìí o ó yá ǹdẹ béèrè pé ta ni olúwawo gbogbo ìlú yìí mo bá pe èèyàn kan mo ní ìwọ wá bí ṣe mọ̀ téèyàn bá fẹ́ gba nǹkan èèyàn ò lè pa àgbàlagbà bọ̀tọ̀ ọmọ kékeré tó bá tàn mọ́ra tó ń fún ní nǹkan mọ́ra mo ní ta ló olúwawo gbogbo babaláwo gbogbo babaláwo ló wà ní ibi tí babaláwo wà ó jìn díẹ̀ o mo lápá abo ni ó wá júwe ó ní bọ̀tẹ́ bá ti débi oríta bíi báyìí kẹ́ máa lọ straight títí bọ̀tẹ́ bá ti débi kan ẹ yà sí apá òsì ẹ má yà sí apá ọ̀tún o apá òsì yẹn bí tẹ́ bá ti ń lọ ẹ rí ọ́fíìsì àkànbẹ̀ mo sì bọ́ sọ́nà bó ṣe sọ̀rọ̀ yẹn mo yẹn sọ fún pé kíní ṣọwọ́ àárọ̀ mo bí ìgbọ̀wọ́ ìtásìkò èmi gbéra níbi nǹkan bí aago bíi 10:00 mo bá bọ́ sọ́nà mo ń lọ mọ́ ìgbà tí mo máa fi débẹ̀ ó bọ́ bí nǹkan bíi 1 ní bó ṣe yìí bẹ́ẹ̀ mo ṣáà ń làágùn kò débẹ̀ mo wá dé àmọ́ ní ẹjọ́ bàbá onífá tó wà ní abàmbí ni mò ń béèrè lọ́ní kí n súnmọ́ ájú díẹ̀ kí n yà sápá ọ̀tún mi báyìí màá rí ọ́fíìsì àyẹn ìgbà tí Olódùmarè fẹ́ jẹ́wọ́ agbára ẹ̀ mo bá bàbá yẹn ní báńkò nìyẹn ó káwọ́ síbẹ̀ ó ń wò gbé mi yé débẹ̀ mọ́ ní ẹ ká san bá mi ẹ ká san o bá mi ó ní o rọra gbá kan wọ ẹjọ́ bàbá onífá tó wà mí báyìí náà ni mo ní ló wá ní ó ní olóhùn náà lòun dá mi lóhùn yìí orí ọ́fíìsì àló wà o èmi wà ń sàlẹ̀ o mi ò tó wojú ẹ̀ náà o mo wà ń dọ̀bálẹ̀ ní o ló wá ní ó ní ló bá Fáwọlé Fáwùyì ẹ lọ bomi wá ló bá da omi yẹn lẹ̀ àmọ́ ní ṣé ìṣe ibi tó ti fẹ́ fi mí ṣòwò mo tún dé yìí nítorí Ọlọ́run ìyá àti bàbá ò sì mọ ibi tí mo wà báyìí o ó ní ó yá tẹ omi yẹn mọ́lẹ̀ kó máa wọlé bọ̀ bá sì wọbẹ̀ lóòótọ́ mo wọbẹ̀ nígbà mo wọbẹ̀ ó ní ó ṣe wá pẹ́ tó yìí mo mà kú jọ́ mẹ́ta mo níjọ́ kan pẹ̀lú ìwọ wá mi lọ pé ìyá àgbà wa ìyẹn ni ìyàwó àkọ́fẹ́ bàbá yẹn ìyá yẹn náà ti dàgbà bàbá tí mò ń sọ ìgbà tèmi fẹ́ lọ fi lọ kọ́fà lọ́wọ́ ẹ̀ bàbá yẹn wà ní age of 109 stroke either 108 stroke 109 nígbà yẹn ló bá ní ìyá àgbà bá dé ló bá ní ọkọ mi ó ṣe wá jẹ́ kó pẹ́ tó yìí kíní kan tí ń retí mi ọ̀nà bá dáná ìgbà tán dáná mo ní bàbá rẹ̀ mi ti jẹun kémi tó kú òun lé o ó lóòótọ́ bẹ́ẹ̀ ó jókòó sórí ẹni lòun náà bá ṣanwó labájọ́ ọbẹ̀ sí ń jẹ oúnjẹ ó ní gbàgbé ń pé kíní o ilé ẹ̀ ló wà o ò fẹ́ wá kọ́fà bọ̀ tó láwọn nǹkan kan tó máa ṣe fún ẹ bọ̀ tó ní lọ́lé àbá abolódé sí mo dápasò ni ó ní ìkáwọ́ mi náà ni mo ṣe wà ìkáwọ́ òun náà mo wà ó ní ìkáwọ́ òun náà ni ìgbà tí mo sì ayé àṣẹ gbogbo ẹ̀ lórúkọ yẹn ó ṣe àwọn ètùtù kankan mo ṣe ibẹ̀ náà mo sùn láti ibẹ̀ lọ bí ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́fánù ọmọ mi gẹ́gẹ́ bí ọmọ ọ̀rọ̀ tí kò lè bá gbogbo àwọn ọmọ tó bí ó bímọ tó pọ̀ torí ìyàwó pọ̀ tó bímọ tó pọ̀ ó sì kọ́ 19 officer àkálẹ̀ ilẹ̀ mọ́ èyí tó kọ́ gbẹ̀yìn tó lóun ò ní kọ́lé mọ́ rárá òun ni officer àbí tí mo ti lọ báyìí
mo ti wà pẹ̀lú ẹ̀ fódìdí ọdún bíi 10 but mo pàpà wá dé pé ìgbà tí mo rí pé wàhálà àwọn òbí mi pọ̀ wọ́n bẹ̀ sí ń sáré kiri wọ́n wọgbá àwọn mí ni ó ti kú wọn lè rí wọn lè ṣe kíní kan wọ́n ti fọ̀tẹ́ ìṣògùn owó ẹ̀gbọ́n bàbá mi gan náà tún lanu gbàgà ó ní àbájọ tó fi máa ń náwó tuntun ó ti lọ fàgọ́ bí ìṣògùn owó. Wọ́n ṣàdédé ńjọ́ náà wọ́n wá lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n wọn kan pa lọ́ọ́ bọ̀gbọ́n fọmọdé yìí ó máa wá ọ̀bọ̀tú tó bá máa dé whitelist ló máa bá lọ́rùn ẹ̀. God so good pé mi ṣe dé sẹ́kọ̀ọ́ nìyẹn àṣẹdáàdì mi ti rán àwọn àbúrò mi lọ síbẹ̀ yẹn tó ń sọ pé tóun bá fi rọ́mọ òun gbà ń pé wọ́n náà ní lọ́mọ mọ́ o wọ́n jọ lérí pẹ̀lú ra wọn. Ìgbàtọ́ Ìdùmarè fẹ́ gbé ìgbó ẹjọ́ pé mi ṣe yọ́njọ́ náà ni èèyàn kan ló pàdé mi lónìí ẹni tí mo rí ẹ rí ló bá sáré wọnú agbolé ní ẹni bẹ́ẹ̀ bí ṣe yọ ni òun gbogbo ṣe wà nù pálọ̀ lọ́hùn bóyá ń wò ó kàn bínú wọnú yàrá lọ ni ó wà lọ ń sunkún mu náà gbàdọ̀ báyìí oníṣáyé mo sì ṣe yìí mo ní ẹ̀hẹ́n kò wá yẹ kí eléyìí náà dùn ẹ̀yin náà o tó bá yẹ pé ẹ bá tètè sọ ní right time pé nǹkan báyìí ni màá ṣe èmi ò ní máa sọ pé mo náà ń ṣe yes ma fún ọ̀gá kan níbi kankan wà ní ṣé yẹn náà mo fi wá fi yẹn náà fi san kíní fóun mo ní ẹ má bínú báwo wá ní ìgbà wo ló fẹ́ wá ìgbà wo wá mo ń kọ́ fálọ̀ mo ní ohun tó ti ẹ̀kú náà péréte náà wọ́n bá ní ọ̀rọ̀ tí mo wá ewé ń bí ni o mo máa tó padà bí ṣe lọ ni mo sì kọ́ fódìdí ọdún 10 ó sì ṣàdúrà fún mi ṣe everything later of the day mo pàpà wá gbọ́n pé bàbá yẹn pàpà wá ṣe kí ni ó ṣàwòrán lọ ní ọjà òyìnbó ní ẹni yẹn ti sọ fún mi ọmọ inú abàbí tèmi ń gbé yẹn nínú ẹ̀ náà mi ò kọ́ bọ́ ṣe ń yìnbọn mo wọnú ilé báyìí ní ilé ọ̀rẹ́ mi kan wọ́n pè ní Mọ̀nsúrù mo lọ gbé ìbọn bẹ̀ mo kàn lọ yìn fún ẹran mo kàn yìn fún ọ̀kẹ́rẹ́ kan ni ọ̀kẹ́rẹ́ bíi mélòó kankan kù mo ní àwọn àpẹ nìkan ní Bándélé ní ọjà ẹrùn mo wá lọ sọ́dọ̀ ẹ̀ mo lọ rọ̀bọ́n bẹ̀ bí ẹ bẹ̀ sí ní dẹ̀gbẹ́ kínní nìyẹn ohun tó kàn dùn mí bí mi nínú ẹ̀ tó dùn mí jù òun níjọ́ tí mo wá pa ẹran ẹtu ìyàmọ̀ pé wọ́n fẹ́ràn àwọn olóúnjẹ fẹ́ràn láti máa rà láti máa tà á ìbádé bẹ̀ lọ ní kíní kan gbá kan àwọn tó bá ti wọṣọ funfun sọ́rùn yẹn ó lè náà máa ń jà ń gáràjì náà máa ń ṣe kíní kan gáràjì kíní kan ṣe kíní kan wọn kí ọ̀tá mi wọlé wọn bẹ̀rẹ̀ sí fẹ́ máa nà mí mo ní àmì ìhóṣòlè o mo wá tẹran mo lọ tẹran fún ìyàn ni èmi fẹ́ wọ mọ́tò padà ń pé kíní ni God so good ẹni tó wá mọ bàbá yẹn tó kéré sí bàbá yẹn tó mọ dáadáa lọ́dà lọ ní ẹ sì ti kó bára yín o iṣẹ́ ìmọ̀ pọ̀ mọ pọ̀jù òye lẹ́nà yẹn wọ́n ní ha wọ́n ṣàbẹ̀ mi wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n fún mi lówó wọ́n ṣe mo gba owó yẹn bàbá yẹn wá pàpà wá bínú lọ́jọ́ kan lọ síbẹ̀ pé nǹkan báyìí wọ́n ṣàbẹ̀ sí bàbá ọ̀rọ̀ yẹn kú síbẹ̀ mo tún ṣọdẹ náà mọ̀ náà ni wọ́n bá díẹ̀ ń bẹ̀ owó yẹn ni mo fi owó ẹran tí bá pa yẹn ni mo fi ń lé fún gbà yẹn bàbá yẹn ní kí n má ṣe wàhálà but èmi màá ṣáà máa wọṣọ àwọn aṣọ tí mo tún kó lọ sẹ́kọ̀ọ́ èmi ẹ̀yẹ ọmọ Èkó á máa ṣe fáin máa ń fa bí kinní kan gbé mi ṣe ń káṣọ lọ tán bá ní ká lọ pọ̀ ìpogi wá èmi àyà kẹ̀pọ̀gi èmi àkàn aṣọ tó yẹ kán wọ̀ lóde òun lè má wọ̀ òun máa fi lọ pọ̀ ìpogi tẹ́pọ̀gi bá ta sára aṣọ ṣé kò ní bàjẹ́ bẹ́yìn ìrìn àjò mi ṣe rí nìyẹn lẹ́yìn yẹn náà mo tún wá ń kọ́ ìmọ̀ mọ́ ìmọ̀ láti ibì kan lọ sí Ifẹ̀ lọ sí gbá káàkiri ṣe gbá ṣàwo ọ̀rẹ́ ló jẹ́ kí n jókòó sí ìdí iṣẹ́ yìí nígbà tọ́mọ ẹ̀ kú ó ní èmi ni mo pa àwọn lọ́mọ mo ní ọ̀nà wo torí èmi ń jáde mo ń lọ sí Ìbàdàn padà ní fẹ́ lọ sọ́yọ́ fẹ́ dé Ìbàdàn pé kí n gbàbẹ̀ dọ́yọ́ bẹ́ẹ̀ èmi ṣe lọ́nà sọ pé ṣé kò pàdé mi lọ́nà níbi tí mo sì gbà lòun náà gbà wá lọ́ní ṣé kò pàdé mi lọ́nà ó lọ́mọ òun sì kú ìgbà tó máa dọ́ hospital ó bókù ọmọ yẹn lóòótọ́ bọ̀dọ̀ Ọlọ́run tó wá fóòótọ́ tó tún fẹ́ rú ẹ̀mí mú dídé tí máa dé kò tún pẹ́ irú nǹkan tó tún ṣe ọmọ ńgbà náà àṣé ìtorí ẹ̀ ni àwọn ọkùnrin abọ́dọ̀ máa ṣọ́ra pẹ̀ lára obìnrin pé kó àlè tóun kó tó jẹ́ pọ́njọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn òun ló ṣe kí ni ló ń pa lọ́mọ tí kò mọ̀ o ibi yẹn náà ló ti bẹ̀rẹ̀ ló tún bọ́ sórí ìkejì wọ́n gbọ́ ọmọ yẹn dé èmi sì lọ sọ́dọ̀ èèyàn mi kan ní Ifẹ̀ which is Ifẹ̀ North mo lọ síbẹ̀
wòlíì kan wá sọ fún mi pé wọ́n máa gbéṣẹ́ kan wá fún mi o bọ́ tí mi ń gbọ́dọ̀ gbowó o ibi tí òkìkí mi ti fẹ́ kàn ní àfàìmọ̀ tẹ́niyẹn tí ò bá ti kú lóòótọ́ lódodo mo lọ bẹ̀ mo dé sílé padà ọjọ́ tí mo dé sílé gangan mo bá yàn kan dáfá níjọ́ náà nígbà tí mo dá ifá yẹn àwa lọ rúbọ arúbọ tán mo gbé tutù yẹn lọ mo padà dé mo wẹ̀ tán mo ṣe kíní bí ẹ̀mí ṣe wọnú ilé lọ nìyẹn pé kí n sùn èyí ọrùn yẹn mọ̀ ń sùn àwọn tí mo wá ń ro kàn lé lórí pé kán wọlé wọ́n kàn kanlẹ̀kùn gbágbágbágbágbágbá àti wà ló bí nǹkan bí 12 mo ní ó dà ń pa àwọn ọmọdé ti gbọ́ pé mo ti dé jáde kọ́ má dà mí láàmú tó bá dàárọ̀ la máa ríra jáde ní ìkànnú ọmọọṣẹ́ ọ̀rẹ́ mi yẹn wá dáhùn pé ìkànnú ọmọọṣẹ́ ọ̀rẹ́ mi wá dáhùn pé òun má sọ̀rọ̀ jù lòun sọ̀rọ̀ mo ní lèmi bá sáré fòdìdé lórí bẹ́ẹ̀dì fífò tí mo fòdìdé èmi ò wò pé bóyá mi ò wọ nǹkan kan mo ti ju aṣọ òbórá lẹ̀ bí ṣe jáde báyìí tí mo sáré sílẹ̀kùn bí ṣe kọ̀ sáré wo ra mi ni pé ìhòòhò lọ́yọ̀ tá mi wà yìí ń bá tún méde padà wọlé ń bá lọ sí géètì fún wọn náà bá wọlé rárá wọn ni ọmọdé yìí máa jí o lẹ́sẹ̀kẹsẹ̀ gbà ní tilẹ̀ tọ́ ọlọ́run bá wa jí ọmọ náà ní òru náà bọ̀ tí wọ́n mọ̀ pé mo ṣàdúró iṣẹ́ yẹn mi ò gba 1 naira gẹ́gẹ́ bí wòlíì tó sọ fún mi but mo jèrè ẹ̀ bẹ́ẹ̀ ni ètò ẹ̀ ní kọ́ lọ́ọ́ má bàa tí wàá jẹ́ kó tó tún ṣe àwọn ìrírí tí mo rí ọ̀rọ̀ pọ̀ bọ̀ tí ká máa mú mọ́ńbé mo tún mọ̀ pé ọjọ́ mi ọ̀rọ̀ á tún máa wọnú ọ̀rọ̀ lọ gbogbo ọjọ́ kan náà kọ́ lè yàn ń sọ gbogbo ọ̀rọ̀ kó lẹ́nu torí mo mọ̀ pé ọ̀rọ̀ ń gbé olóòtú níkùn ó fẹ́ béèrè àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tọ́rọ̀ sì ń gbé nínú tọ́rọ̀ náà ń jáwọ́ jasẹ̀ bóyá bí ọ̀rọ̀ ṣe ń jáwọ́ jasẹ̀ nínú tiẹ̀ náà ní fá ń jáwọ́ jasẹ̀ nínú tèmi náà bẹ́ẹ̀ ni bọ́rọ̀ ṣe ń jáwọ́ jasẹ̀ nínú ẹ̀ náà ní fá ń jáwọ́ jasẹ̀ nínú èmi náà